Ìbàdàn ọmọ agbọ́ ti kúyọ̀. Ohun kan tèmi nífẹ̀ẹ́ sí nípa ilẹ̀ Ìbàdàn ni ètò ìṣèlú wọn. Oyè jíjẹ wọn nìbàdàn kò sáyè àjẹwọ̀ ńbẹ̀, kò sáyè àǹdù oyè. Bí Olúbàdàn kan bá wàjà, ẹni tí ó jẹ oyè Olúbàdàn ó ti mọ̀ra rẹ̀. Ṣé ká wá sọ wípé ètò ìṣèlú wọn ló bí gbólóhùn ọmọ agbọ́ ti kúyọ̀? Torí lóṣù tó lọ tí ọba Owólabí Ọlákùlẹ́yìn tí wọ́n wàjà, a rí wípé ọjọ́ yìí gan làwọn ará ìlú Ìbàdàn ni wọ́n ti lọ yọ̀ lọ́dọ̀ ẹni tí yóò jẹ Olúbàdàn tuntun. Àwọn èèyàn ní kí ló dé ṣe ẹ gbàgbé ni ẹbí Ìbàdàn ni ọmọ agbọ́ ti kúyọ̀. Ohun kan tí mo tún wá fẹ́ kí a mọ̀ ní wípé oyè ilẹ̀ Ìbàdàn ó máa ń gba ìgbéga ní títí tí yóò fi dé ipò Olúbàdàn yàtọ̀ sí oyè ìyálóde. Bí Ìbàdàn sì sí ń ṣèlú tiwọn ni wípé kò sẹ́rú kò sọ́mọ, gbogbo aráàlú nìkan náà nílẹ̀ Ìbàdàn. Ìlú Ìbàdàn ò ní dàrú o, kò ní bàjẹ́ láṣẹ Elédùmarè. Wọ́n sì ń fi àkókò yìí kí ẹni tí adẹ́dàá ní àwọn ní Olúbàdàn kàn wípé àsìkò tí wọ́n bá gorí àpèrè bàbá wọn, ìlú Ìbàdàn ò ní tú lórí wọn o. Eku ò mọ ké bí eku, ẹyẹ ò máa ké bí ẹyẹ, ọmọ ènìyàn ó sì mọ fọhùn bí ọmọ ènìyàn. Ìgbà wọn yóò tu Ìbàdàn lára àti gbogbo ilẹ̀ Yorùbá pátá. Kábíyèsí o, mo ṣèbà forí adé, kádé pẹ́ lórí kí bàtà kò pẹ́ lẹ́sẹ̀. Àmọ́kẹ́ ọmọ bàbá Abílí onílù ni èmi ń jẹ́. Tí ẹ bá ti rí ẹ̀kọ́ kankan nínú fọ́nrán yìí, ẹ dákun ẹ bá ń pín kó lọ jìnnà. Wọ́n máa rí yín nínú fọ́nrán mi mìíràn. Ire o, ẹ ṣeun tẹ́ ẹ̀ ń tẹ́tí sí mi.